Amigo. Ẹ
vegetable cake ready. Kini máa ń bìyẹn nínú. Tá bá ti àwọn tí a bá ti tòkò nígbà kéèkì o. Àwọn tí a bá ti tòkò nígbà kéèkì ìyàwó ni o. Ẹyà. Ìyá àjọ kẹ́ńjọ bẹ́ẹ̀ dè ní ọlọ́ba mi ṣe pàtì. Ẹ̀yà kọ́jú náà yẹ kó yí bọ̀. Ẹ kọjú sí ọmọ tó bá ti wẹ̀yìn kò ní jẹ kéèkì. Wọ́n ní ẹni ó bá ti wẹ̀yìn ò ní jẹ kéèkì ẹ má wẹ̀yìn. Ẹ sá gẹ̀ máa fún wọn ní òṣì. Ẹ ṣọ́ ẹ dúró ẹ bá mi fún wa. Ògèlè ìsinmi ó lè kárí mi. Ẹ ṣọ́ alágbó mi yìí kọ̀. Ẹyọ mọ́gò! Orí èrò lórí Evelyn.
Cake tó kù ńkọ́? Ṣé ti jẹ cake? Ẹ bá ń fún wọn. Àwọn ṣẹ̀ṣẹ̀ kúlé la àwọn òpin tí wọ́n kọ́kọ́. Àwọn ṣẹ̀ṣẹ̀ kúlé jẹ tí wọ́n. Orí tí wọ́n ṣe kí wọ́n fi mẹ́rin láwo. Orí wọn náà fi mẹ́rin láwo náà. Ó ti dàbí. Kéèkì yẹn kéré o. Ẹ gé fún bigger one. Big one àti nílá wọn. Ẹ bá ń gé tọmọ. Ẹ dákọ̀ ẹ bá ń yọ. Ẹ bá ń fún wọn. Gbà. You can remove the sugar if you don't want the sugar. Yes, sir. Lẹ́yìn yóò bá ti àgbàlagbà ẹgbẹ́ ti yí kẹwàá gbé òkú. Ẹ fọ́ra bọ́lẹ̀ járí. Ìyá ìjọ kí ẹgbẹ́ tọ̀dọ̀ tí wọ́n yọ. Ẹgbà. Ẹ máa bọ̀ yẹ lórí sámọ́ di ọmọ ìgbésí wa. Àwọn ọ̀dọ́ tí wọ́n bọ̀ mẹ́rọ. Ọ̀dọ́ tí wọ́n dà yá ìjọ tí wọ́n wá ọyẹ ẹ̀kọ́. Ẹ ti gba kéèkì. Ẹ máa gbé kéèkì wá fún bàbá mi. Ṣé fún kéèkì? Láìlọ́nù wà báyìí. Nylon. Ṣé black nylon?
you don't take it. Evelyn, come. Funny biscuits, it's Biggie magic, Biggie or Americana. Manela Americana make you one. Bring Americana. Only one menu. Big one. Cake est du temps. Mo like it tí mo jẹ.